ni ododun la rogbo ododun la rausa ododun la ro mobi lori ate bodun ba ti dun peregun amawo tutu wo e tun mo wo pe ibo laye dun tun wa ni deede akoko yi ati ko n ta ba le oye sile olugbode o nibi ti gbogbo awon omo olowu nile ibadan jake jado agbaye ti won ti peju pese sibe nibi ta ti lanfani ati foju gan ni are ana tele ri balogun gbogbo ran olowu loke pe e bora owu funra re oloye mati okike ola re mu oba sanjo amọ odo awo ola tubosun ola banje ajani awo fafore olori ka oleyin ti le ibadan odo re lawa yi o awon baba wa ti won ba araba ti won ba sejoba awon na ni aso o Odun Ifa at Ifa for 2020. Awon ijo alaraba ibile Edo awon na ni won wa ba Olatubosun Ajani Awo Fafore olori ka oleyin ti le Ibadan ni won wa ba sodun fa todun ni eje awo ba won baba wa ti se baba pa sodun fa to yato si ka mo jo ka mo je ka mo mu nikan eja te ti bele je ka wo sese ka wo baba won baba wa ti se ti fi dun ti fi dan Fafore o fo wa niyan le o fi temi le lase ijumare Wọn ba to ku kodun fi pari ibi bi o ni sele si o ni sele si gbogbo awon na wo ata sile o ta se ni ka ta se nu e je ko e je ja gbo enu ya fun le ti se ba ri ati ka e je to ti ya gbo ni olorun mi yo so so wo ni so so ma ka la fi sile gbogbo ya pa ta se o bi na ri o Je suis pas
Àwọn ènìyàn
adura wo gba ase o ile oro ja si ase o adu odun ko ja si na ase o ase o wa gbe ile ni mo wa gbe ile la ri o ma ase o ola lawo be adura fo be adura fo mi la ola ma de awo be aso odun la si ta mo odun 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 ni amo odun meje lo se o ase o eh adile bari ase eyan te wa le wa la mo odun bayi ase o wa ta wa na la pa la mo odun bayi bi ta ba da wole o mi si da da o ase o oro ja si o ase o ola boyo la po sise.